ìbà mo ṣèbà lọ́wọ́ Elédùmarè ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo dé mo ṣe dé lọ́dọọdún àkọlé ìwì mi kò ní ní ìmọ́tótó bí ọmọlúwàbí bá jí á fọyín gbogbo yá mọ́tótó á funfun kéèké ọmọlúwàbí kì í hùn kòkòrò kò lè rí ibìkan sá sí tẹ̀yìn tẹnu wọn ní ìhun ni ìkànnà ọmọlúwàbí kì í hùn kòkòrò kéèké kò lè fi bẹ̀ ṣẹlé tó ní ọwọ́ tó ní ara aṣọ tó mọ́ tí wọ́n lọ̀ òun lọmọlúwàbí wọ̀ ìbọ̀lẹ̀ fẹ́ rí náà rí ìbọ̀lẹ̀ fẹ́ rí náà aṣọ nígbà tí ọmọlúwàbí kò ní gùn táṣọ rẹ̀ ò sì ní rí jọ̀tì ọ̀ ẹ̀fọ́ ti sá ní ọmọlúwàbí àrùn ibà ti kọ́ bẹ̀tì èṣì ti sá lọ pátápátá lọ́wọ́ bẹ́ẹ̀ pé ta ló kọ èèyàn sí ilé tí ẹni ọlọ́run ó kọ tí mò ń jẹ́ Ṣùwájú ni ló kọ bàbá tó bí mi lọ́mọ èmi ọmọ ọ̀tà lọ́kọ̀tà ọmọ nínú okùn támọ̀ ọ̀dọ́ èèyàn ọlọ́kọ̀ èèyàn ọwọ́ ọ̀sùn làkẹ̀sẹ̀ ọmọ kápápá wà káfàjẹ̀ wà káfò gèdègé ọmọ àkọ́délé ìjẹun ọmọ ìdìbò mẹ́kù ọmọ ẹ̀kọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ níta ìdìbò a kì í tọ́kọ́ owó a kì í padà owó bí a kò mú a kò gbọ́dọ̀ kúrò níbẹ̀. God bless you. ẹ̀rọ yìí kò ní lè jó ṣùgbọ́n látàárọ̀ tọmọ yìí ti dé mo ṣáà ti ń wò ó nígbà tó máa jó báyìí bó bá ṣe bẹ́ẹ̀ mi nìwọ ni ìbá fapá tó yà